Assalamu alaikum, the Muslim Congress, TMC, ni ajo muslimi e kati, pili oyo, to gwe oro lono ati to jishe redani, al kurehan wa sunna, pe lwe rongba e gaye gbado fukobo mutumu wa, lara wwe to wani, teskia, aska, ni biti ati mfima, goro lono, wasi to dogme for kama, Islamic Training Program, ITP, pe lu leadership workshop ni ati nrisi idagba soki akida, tonta lafia kike, TMC, tuni awwe le we are you doing it to Dangaja Standard and Qualitative Elementary Schools and Colleges? Nibiti atin kwa woman ne kwa you doing it to ye koro pelue kwesi tu le jambaka nu kuruju fi sabili la. Ima si abe wukelue to ilera to peye medical caravan ni ajo musulumi. TMC ton chefu bugwa wato wa ni igbiriko lara wwe to wani no shu ramadan ni iftar so im nibiti atin buwa wwa la wepe lounje to doso ton te kureri ala yalo kure an tefsir TMC o dagu la soro anwo gowere la shekbi anwe to ton kwa wama la go yese kale MCCP ati training cycles musulumi si musulumi wama yani won e yigan la gba lero ta fin shabe wu sawan legbe legbe nijo nijo ata wwe kondeno islam titu o lododun anwa lekyo si man ko gugu awa musulumi papo gugu e gugu e labi aburada ajo musulumi the Muslim Congress TMC new kilometer 129 ladoju ko yanati flower mill Lagos Ibadan expressway ni boluwaji loluli egbe wa wa mbado asi wa karakiri tibuturo ipinle oyo the Muslim Congress TMC intansurullah yansurukun a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim Alhamdulillah, Alhamdulillah, الذي خلق الإنسان وجعله في أحسن تقويم. Alhamdulillah, الذي خلق الإنسان وكرمه ورزقه من الطيبات وفضله على كثير مما خلق تبديلا. نحمده ونشكره ونستعين به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا محمد عبده ورسوله وصلاة الله وسلام عليه وعلى آله وصحبه أجمعين ومن سلك مسلكهم إلى آخر الزمان السلام عليكم ورحمة الله وبركاته ada ope fun olorun oba oba allah subhanahu wa ta'ala oba ti o tun se ni rorun fun enikokan wa lati di asiko yi te ki o se ni rorun fun lati ji en ti o tun a jeri si ramadan ti odun yi papa idaketa re nibi ti o n pari lo si abi olorun ba la sun ta la gugu awon ore to ko sinu ko lo njo ko won fi dun enikokan wa awa a tori cat ge fun asiwaju eda anabi musa sala enti olorun ba allah sunta fi sababi a onama wa sujon islam kiki olorun oba ati ge olorun ba ku ma ba ohun ati an sahaba re lati okidile awa be ati ngu awon ara ile ati gbe nti ba tele oju kona won awa be olorun ba allah subhanahu wa ta'ala kono njo ko ma sai kai ni kokan ma eni kokan ma ara won ko je ka tele anas islam wole ola ba tele wole ola ni agboro olorun ba nkan ti a fe so le lori ohun na ni faseyin ti o de ba wujo wa nipa oro iwa a ti pe iwa initiju o ti gboro o ti di a into kari ile kari oko to ko si ti o ti su bale to re ilu to su ati awon asaju ati awon omoleyin to pe a ibi ti oro nlo oro aibikita iwa to nlo yi to ti daro mo awujo loju inu ti akoko fe wo ni pe pataki alamori iwa inu igbesi aye omi eyan olorun ba allah subhanahu wa taala o se omi eyan lesha inu awon eda re olorun ba allah subhanahu wa taala o pon omi eyan le gebi olorun ba allah so pe won olorun ba won da omi eyan o ni wala qad karramna bani hada awolo bala pon ma anabi adama le wa hamalnahu fil bahri wal bar an mu wada andi won mu lori omi ati lori ile wa razaqnahu min at-tayyibat e to fi nda ju
ninu awon nkan jije awon nkan lilo ni olorun ba ko se fun omi eyan olorun wa ni wa fa dolna ala kathir mimman khalaqna tafdila olorun ba ni awa bi ola fun omi eyan lori ogoro awon nkan ti a da igbola fun to pe olorun ba fi salesha to pe inu igbola fun o na ni bo se nse nkan yato si awon edo olorun ba to ku o lo lohun ba la so na fi nshalaye awon ti won gba on gbo pe ara aye ti a igba lohun ba gbo mo wa ni pe eyin o mo se to wo ni ti o ni dabi emi yen yo mo se bi eranko olohun ba ni walladina kafaru pa on ke ferite ri won yen yetama tauna wa ma je igbadun wa yakuluna kama taakulu lan'am wa ma je wa ma mu bi awon eran bo se be eran se nje bo se mu olohun ni wa naru maswallahu latara ibikita pe se to ye ka je ni se o ye ka je abi bo se ka je ni ta ko se to kan won be olorun ba ni pe in to won na mo se nu jije mu nu lilo nu se olorun wa na wa fu allah inna na ni mo je igbeyan oro won aliyaz billah je pe i mo wo pe ba o ni se ka se nkan ba o la se wu wa si obi si o ara si awon saju somo leyin koda si awon ti se da olorun oba keke na ni ke oro iwa inu nkan t'olorun fi pon omi yen le t'omi yen fi yato si awon eranko ni pe ko olorun bala allah subhanahu wa taala ngba to royin ojise re anu sasala en te ki olorun ba pon leju nu awon eda re olorun ba ni wa innaka la ala khulqin adhim qire muhammad sasala a o daju ki o wa o je en te pe iwa re fi a o fi re waju inu awon eda olorun bala subhanahu wa taala pe olorun ba fi iwa yi o fi rin anabi muhammad sallallahu alaihi wasallam ojise olorun sallallahu alaihi wasallam fun are o na ni islam ti olorun ba allah sallallahu alaihi wasallam to fi ran un se pe ko wa je fun omo eyan o summarize o so nta le pe ni in ti a le so pe islam wa fi rin le to wa mu ba omo eyan o nse olorun so ki bo istu li utammima makarim al akhlaq o ni igbe de ti an gbe mi de o na gbe mi de won ran mi nse se tan ran mi ọ̀rọ̀ mi ń ṣe pé kíni o kí n lè wá bá a wá pé àwọn ìwà lápọ́nlé àwọn ìwà tó fi ń dájú ní ọmọ yẹn kí n lè bá a fi rinlẹ̀ sínú ìgbésí ayé ọmọ yẹn tó dúró síbi ẹ̀sìn tẹ́sí fẹ́ mú wá sínú àlámọ̀rẹ́ ọmọ yẹn sígbà sí ọmọ yẹn pé báwo la ṣe ṣe ní gbogbo nǹkan báwo la ṣe wúwà ẹ pé ìwà yìí ọ̀rọ̀ bá a ṣe ṣe àbíyẹ́fì ọmọ yẹn ó pàtàkì ẹ pé lọ́dọ̀ ọlọ́run ọba bẹ́ẹ̀ náà ló pàtàkì inú àlámọ̀rẹ́ ìgbésí ayé pé bá a ṣe jọ ń gbé gangan àwọn onímọ̀ dépẹ́ àwọn onímọ̀ ìbáṣepọ̀ omi èèyàn sociologist àwọn gangan gbà pé lẹ́yìn òfin ọ̀rọ̀ ọkọ mi ẹ̀ mọ̀ pé báyìí là á ṣe báyìí kọ́ là á ṣe eléyìí da eléyìí ò da ó wà ní àwọn nǹkan tó pàtàkì tó fi lè jẹ́ kí ìgbésí ayé ọmọ káwùjọ kò ní ìtumọ̀ tí ò bá ti sí yẹn àwùjọ á dàrú ìgbésí ayé á dàrú á táwọn èèyàn gbàgbé pé ìgbésí ayé pé life of the jungle pé tí ò ti sófin deke survival of the fittest ibi ẹni kọ̀ọ̀kan bá ṣe lágbára mọ ló ṣe yín ẹnìkejì jọmọ ẹ bá ti lágbára jù ní gbígbé sáyé ṣe àdéhùn pé ayédàrú ni ẹ pé ló jẹ pé àwọn ẹni kódà àwọn tí wọn mọ ọlọ́run bára gangan wọn mọ pàtàkì pé ká ní àlọ́kàn pé bá a ṣe ṣe ni bá a ṣe ṣe kó pàtàkì káwọn tán ń pera wọn léèyàn kan mọ ṣùgbọ́n lẹ́ni débi a ṣe sọ alámọ̀rí wa ó ti dàrú láwùjọ wa ó ti sú tóní kálukú kí ike àti lọ́dọ̀ àgbàlagbà àti lọ́dọ̀ àwọn ọ̀dọ́ alámọ̀rí wa ó ti dàrú pé pé a rí àwọn kan tá a lè tọ́ka sí mozoil manifestation tó ń tọ́ka sí pé ọ̀rọ̀ ìwà ọ̀rọ̀ ìṣe ọ̀rọ̀ bá a ṣe gbé ìgbésí ayé ó ti àbàjẹ́ ọmọ yẹn lọ́wọ́ inú àwọn ilé ni pé àwọn alfasad àwọn ìbàjẹ́ oríṣiríṣi ti fọ́n káàkiri orílẹ̀ gẹ́gẹ́ bọ́ ló bá ṣe sọ ní ìṣáájú kó tó gbà so zuwaro fasad fi lbahri walba pe ibajẹ tiyan lori omi ati lori ilẹ bima kasabat aidi nas latara n tawọn omi yẹn fi owo ara wọn gbese yidhi kọmbadọ lẹdi amil lati le fi awọn abu to n ṣẹlẹ latara awa owo omi yẹn yi lati le fi tọmi yẹn wo lẹnu inu awọn nkan ti wọn gbese kan naa le ba tọwọ mbẹ boya wa padà sọdọ ọlọrun bala sọ tala to tumọ si pe ajẹbọ wàhálà tá à ń rí lẹni kódà púpọ ọgọrọ wa gangan mọ pé látara àìbìkítà látara alámọrí ìwà tó bá jẹ ni pé àwọn
nigba deni kan so lenjo de pe anti abukata sinu njoba to nbo ni pe ka ni awon technocrats abi awon eyan ti won ma ma se se kan da oro technocrat do lan so yi awon technocrat kan kon na babi je awon kon na dabi po na dele iru ni na so na na yi po si bi o se ye ki nkan wa pe oro pe ele je technocrat ko je technocrat oro alaka ni e ṣugbọn to baje ko ni alaka yin to daru ni emi teyin ba si daru iwa baje ti wa ba si baje ni ije technocrat je wiwa imo iyin o ni tumo awujo amọ daru ni lo je pe ibaje ti won o ti ri gbogbo ati ri bakan na ni pe latara baje ya won a inira gbese aye ati wa ri pe asimo pe ibi to ti yoju in to je okun fai na ni ibaje to wa lori le pe aten to lowo aten ti o lowo o ti me gan so pe wataku fitna e beru fitina kan to pe la to si ban le na do la mu mi ko mo kho so te ke ki ise awon tan ya sabu sinu yin nikan ni adodo won ki sa nikan na ma to o ati teru to mo lori aburu lori ajebo an wahala leni bakan na ni pe aifokan bale latara pe ko se ko da laarin ile kan sikede ma fe rin ni se rumba nu kaluku latara pe ko alamo ri pe a men to le wa ba yan emi ojo omo kan mi ojo yan lojumo ko si be ro olohun mama ko si an itijumo so lati ko si latara ibaje wa yi ati pe ka ai fokan bale o ti foka ko rile bakan na ebi ti daru amo do ru le ni pe ati baba o ni ka pa lori omo o ti so ni kokan de pe ni kokan mo ke yin afa be yin pastor ngba mi pe ba o ma so se pe ai se tan la je ka o ma ba gan gan ka fi ara le fe fun olorun ba fe sin olorun ba a wa mo pe a mo wa ran lowo esin ngba ta la mo pe ngba ti pa mi ti daru tan a e ri awon in to toka si le ni kini awon asbab kini awon in to je okun fa kan kan to da awon to da wahala ile kini to fa kala mo ri wa ti daru ni awojo wa le ni te pe ati joba atara ilu teru to mo ati oni mimo atala imo kan ni agba lati ra laje bo re akoko nbe ohun na ni adam iman billah ai ni gbagbo ninu olorun ba ife ku igbagbo laujo wa ti je pe oro gbagbo yi ohun na ni aslul usul ohun na ni ipile gbogbo ipile to ku ti pe latara igbagbo ninu olorun ba na ni gbogbo daada to ku ti man jade ti daada yen a be lodo won ti won gbo olorun ba gbo yi kuda ti a dodo tan ti igbagbo lori ile latara pe ayin bonu ba la san tara gbo e ri ngbati ojelun sasan to nshala fun anoro kan pe en to ban ko lo sodo olorun ba lo si bi gbo na olorun ba yen oni gbogbo awon eda olorun ba ma sadua fun koda awon eranko awon eja nomi hatta kutul hatta kutu fil ba titi eja nomi a fa awon sare fun apea agbota awon malaika jo ma sadua fun agbota awon ori ile teja tin je abawon daba mi won ni to fa ni pe tori ki latara pepe si odo olorun oba ke se agbepe si bi igbagbo daada je bo be gbogbo ede olorun ba nuwa ko da ba awon eranko pepe igbagbo olorun ba ni o ko awon tan ni igbagbo e pe ba se se eranko ni te pe awon na re anfani e te je pe ya ko da abi o mo ti atodo won dodo en to se nkan le je pe latara imo olorun oba pe en je ba mo olorun ba la sun tala ko si ti o le se ko ni ti lo ni te ba lọlọrun ba o si abi ko si nkan kini je si ki lo ni keri kan mo kan jiro jumo pe oke je nti e pa gbo le aye re ki lo so de wo lodo re gbogbo to nje values to nje mo se eleyi da eleyi o da ko ni tumo mo ti o ba ti se n to se da gbogbo bi ta wa le je pe ka mo eniyan ka wa gba bo ni pile gbogbo dada to ku ti o ba ti si a ri no aya ta mo ale kan olosu eran ti won se ke fori ti won gbagbo pe nikan wa to nje be abi dajo kan be lodo olomo ya ta ma chauna won ma ngbadun won ya kun na ka ma ta kula ni a won ma igbadun won ije ati mu won be ran se ni ko si to ni nkan ko da mo to ni ka fi yan sose ko ai ka pa yan ka lu okan re ka ara abi ka ko didi lurun ko si to ran ko bi ya gogo ori be ta so ke o me yan yato se ran ko abi kankan na o me yan ran ko kan na won ran ko to ni lo le lo me yan ipele gba won labu to ku ni abi ai gbo na ba gbo akoko na ni pe latara isi gbagbo imole inu awon kan to fa ohun na ni ge ohun na ni latara bi awon ebi re ba se fa se afeku ebi re lo ye ni pe awon ebi o duro bo se kan duro mo pe
awujo ko kan gbo mi e lo gba pe nti a le pe ni ipile awujo atin pe unit of the society ohun na ni family to pe olorun ba la so ta ngba to n ba awon gbagbo do soro gangan pa awon ojuse won kan to so ku wa fun sako e su emi ara yin wa alaikum naro ati emi awon ara ile nkun bi na kan to je ki wa ku do anas wal hijara te pe nti o ti a fi ko ina re ina ta fi ko ohun na ni omo eyan ati okuta olon aleya malaikatun giladun shidad inna yi in awon ti o ma so tan je olusho re na ni awon malaika kan tan je tan ni pon laya bira tan ni agbara tan si le koko nu fi aje ni kolon jo ko ko so awon be olon ke laya sunallahu amamarum awon tan so yi won o ni sha igboro so olon ba lori ase to olon ba pa won wa yafaluna ma yumarun in to olon ba ni kan se gan tan kan se nse won ma se nigba to fe so olohun ba ni e so ara yin e gbara yin le ati awon wo ati awon ara ile yin ko bi aburu e pe ipe awon ara ile eni sibi oro akoko e ipile igbagbo to ma je ki wa awujo da ati kiko ara ile eni awon mo ni ko pe bayi la se se bayi ni ko se aye o gboro se bayi le labu le le daada le le ai si e mo le ni pa pa ni pe ara kokoko lo do a muslimi olo se pataki oro fami tolorun so na aye fun wa ati olo ti o se muslimi na te pe tele tele lodo yoruba fun apere yoruba gbagbo pe won so pe ranti omo eni ti kini ti wo se lati kun gba pe abi family ba se abi ebi ba se ri na ni iwa eni kokun se ri nita pe inu ebi lati mo pe ah ai ya ju sagbalagba ai ya sha pe eyan gbodo waka pe a o gbodo tori po fe lowo ko ba te nikan je inu ebi ni ti o ba ti si anu omo ti a fi anu ba lo ti a je ko mo pe a ma fi anu ba lo mi lo ni ko ni anu nikan kan ta lo je pe latara pe eleyi ti subu pe awon ni mi mo inu awon atan je oni mo omo ni awon sociologist ton pe you need to family ni you need to awujo ni family so ti a bi ntolu to je ka awujo ba je leni gbogbo awon omo kan lori social media don se ibarisepo omo odun mewa pelu gbogbo nkan tan so yi ko to kan school ko to kan ijoba ko to kan maselashi ebi ni akoko ipe bi awon obi ba ti gbagbe ojuse won ti e kan se ton so pe wala nasallana lil nursila ilehin wala nahki wala ton so pe lojo gbe ni ton so pe wakifun a so fun yin pe wakifun e duro inna masulun e jenta bilabi lori ojuse yin lori awon ai to jọrọ le lori te igbe se nle aye ke bi osoro so pe kulukum mas agolun kulukum roi an san ke kulukum roi gbogbo yin papata na ni adaraje wa kulukum masulun an royatihi gbogbo yin papata na la si bi lori be se da awon eran yin jesi osoro wa sare pe baba adaraje lori ile re wa wa masulun wa si bi le re bo se dale bo idaje be na ni ya royatun adaraje lo na lori awon duke oko lori awon omo re wa be ni kokan wa be je pe an lati we family kokan bodo pada ata papa ati ko Olorun ba nfi awon eko to re wa eko gebe abusmi ata to nsi muslimi pe ebi to baje le ni je ki baje buruka e le je ki awon baje ifoka bakan le inu to ti pa ti o awujo ati pofo ti baje fi ko ni pe inu ti ma wo lawujo ti wa re fi mo lo soja bi ti wa baje fi mo din tan ti won a mu opin ba ohun na ni pe ima a ima fun ima se iranwo abi ima sesan fun iware fun to ase dada ka san lesan ka yin ka gbe ka pon ah nkan re lo se abi ima deru ba ima tako awon iwa buruku ima yepere wa iwa buruku ko si be mo le leni yi an fun an gbo iwa bulaya I am body iwa buruku ta se n deru ba won tan se dara abi idoju ti won ah ko da leni lawon arin laarin awon odo ta ba ri omi kan so pe ah won mo ti mo kunrin awon ele bu erin ko da agbara pa won kan so pe nbo ni iyen tin sele leni te won ka se o se pe nkan mi se leni ni awon ogba le iwe wa awon mo ti won mo we boye to go the best student ni faculty kan ta ma fe fun won to ba poju boya 100,000 to get the best student be the most beautiful patient to be akaka student a pageant the most beautiful girl tama fe fun ki se pe beauty e na fun bi se pe
ini aya ti fi wo yan leyin gba nkan kan ti o da lawujo a tantara waje o wa gwa wa an se de po ya gwo wa lenu pe omo kan wu wa buruku o fi o wa ibasepo ti o da lori lori social media ti o gwa gugu a o si kigbe leyin igba ti won se awon eto kan tan ku awon agbalagba awon odo sinu ile yo kan pere lai ma yoshu tan se se ku se gbogbo aye ri a ki gbe nba so pe yen ya lenu a wa n pe temi ko se ya lenu gba tari aje bo yen pe ya I ma deru ba awon wa bi ko si ma I ma fun iware ni goya o je n ta padanu lawujo wa ere na awon ware tu e ka mo ponle ka mo gbo la keke ta ba ran laarin awon omode ka mo yin won oun na ni ahaya itiju taran to ntiju oto ni itiju o tumo si pe a ije ojo pe je pe inu awon wa to e ka pon na nte en ta ba ri igboya lara na je to e ka pon le meji yo ta ko ra won ta ba ini o ije igbe igbi ije en to ije akeyan ko tumo si keyan je asa o je pe leni inu awon wa yi igboya ini itiju ipa be bi ipa be ni mo laarin owo odo laarin ati omoke ati okunrin ati awon obirin inu awon awon eyan ti ko da awon te ki biya esin wa oni bi to ti papo to kan yeto laarin bi kan awon bi ti daade to gbogbo amoke daada to ti papo yi ka gbera ogun olowure ki se ko ka kan mo takura olorun so koda lori oro jo kan so olorun ba olorun so bi kan pe eyin muslimin so fa awon alu kitab e gbe te yeto laarin kan mi pe ta la ila kalimati sawain bainana e ti e je ka pa nko lori awon kankan to ki kankan na laarin wa ta wa fe sabosi oba ino kati laarin na bi ala naabuda illallah pe ka mo sin kan mi leyin olorun ba lasun tala ibi awon oro to papo yi ki se be nikan na be na ni lori awon daada ko sentinu e ma dunu gogo asi pe iru nta le njo meta yi to mo kan omo kekere oro tin ba ni nje ni pe olorun ba ni pe ka so wopo lati a ni awon nkan re ni waju pe ka gbo awon ka se igboya aka fun awon ware yi ka gbo awon tan na ni je pe ninu awon aisiru nkan ile ni o wa ninu awon kan ti o je ki ibaje akopo lo le bakan na o na ni awon asaju re aile awon asaju re ko le je asaju nu ijoba asaju lo akore abi asaju nu esin te pe a ri awon asaju nu esin fun apere inu esin mejeji to gbajumo lawojo leni te pe adamo mi yen kan mo wa asaju kuda no bala san to ko yo gbere kiamo in to mama elomi wo na ko so ke ya la itana to na allah wa to na rasul te igbe awon a ba mo ti tele olodun ba ka tele ojise a to na sadata na kubra ana ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé àwọn aṣáájú wa la ń lọ wo àwọn la tẹ̀lé àwọn ẹni lánàá ní wa láwo fàdọ́ lù náà ni sẹ́bí òun ló fi jẹ́ kí wọ́n ṣì wá lọ́nà wọ́n sọ wá nù lẹ́nì ọlọ́run sókè àtẹni tó ṣìnà àtàntàn ṣì wọ́n lọ́nà ẹ fún wọn ní ìlọ́kọ méjì inú ìyà èpè látara ẹ̀dáǹpù gidi látara àwọn aṣáájú inú ló jẹ́ pé akọ́kọ́dà àwọn òbí ta là ń tọ́ ọmọ àtàfẹ́ gbẹ̀ lórí àwọn ọmọ wa káwọn aburú mọ́ gbé wọn lọ a gbọ́dọ̀ wu àwọn wo náà fi ṣe aṣáájú ṣíṣe àwọn tó ń dirun bírun dáadáa àbí àwọn tó kẹ́wọ́yà wọ́n ń fi sìgá àbí igbó àbáwọn oògùn olóró ṣe ìgbésẹ̀ ayé làwọn ọmọ wa ń lẹ̀ máyà náà ń wọ̀ láṣọ náà rí gẹ́gẹ́ bíi role models àìsí àwọn aṣáájú ẹ̀ pé látara náà àwọn aṣáájú ẹ̀sìn àbí aṣáájú olóṣèlú àwọn ẹni yìí àwọn ọmọ gbọ́dọ̀ rí dáadáa lára wọn tí táwọn ọmọ bá nínú kíá táwọn ọmọ kéèké bá nínú àbáwọn ọmọ bá nínú kíá àṣìbá ṣe é ṣe ni so àìsí ìjà aṣáájú lẹ́nu ó wà nínú àwọn nǹkan tí ó ba àwùjọ jẹ bákan náà òun náà ni àìsí ojúṣe ìjọba látara ilé iná ẹ rí ìjọba ti rà lọ́dọ̀ àwọn onírúurú kan pé táwọn bá dá sí ọ̀rọ̀ ìwà láwùjọ wọ́n ti gbà pé àwọn fẹ́ mú ìlú le koko ni wọ́n ti ra àwọn ìròrí alihibahiya extreme liberalism wọ́n ti jẹ́ káwọn ti rà lọ́dọ̀ àwọn onírúurú kan àwọn kan tó ń gbà sí ọ̀jọ̀gbọ́n pé alihoriya pé freedom wọ́n gbà kó túmọ̀ sí alihibahiya pé liberalism ni pé òun ni pé kákan gba gbogbo nǹkan láàyè kí látara pé ìjọba fẹ́ ṣó freedom democracy kò rí kò yẹ kó rí báyìí ọlọ́run bá lásán tààlà ábì lọ́dọ̀ yìí lọ́jọ́ gbèrè kíámà ẹgbẹ́ agbọ́dọ̀ dá sí kí ṣe gbogbo ohun tí àwọn yẹn bá ti gbéra sórí tẹlifíṣàn náà lóye kíjọ lóye kíjọ bá gbà láyà bí lórí rédíò ẹ àbí mọ ẹ wá òjò ṣe rí a sì ń retí ọ̀la rere ìjọba náà gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ láwùjọ àti pé ẹni táwọn èèyàn ń kọ ẹni táwọn èèyàn ń kà ẹni táwọn èèyàn ń ṣe láwọn iléèwé àwọn òfin gbọ́dọ̀ wà so àìdá sí ìjọba yìí ó wà nù àwọn nǹkan tí ó da àwùjọ rú bákan náà kíkí bàjẹ́ tó pọ̀ sí òun náà ni àìsí ìmọ̀ àpàṣẹ iṣẹ́ rẹ
ati ma kilo wa baje mbo se ku apapa lodo awon muslimi o se olosan sam so ko let nas be yedi to won fi olohun ba lasan ta ni oro re kan o ni won fi olohun ba lasan ta la ti emi o n be lowo re bura o ni la ta'muruna bil ma'ruf o ni e bodo ma pa se se ri wala tanana anil munkar esi ma kilo wa baje esi bodo ma se na wala aula yushikanna allah an yabath alaykum ibqaban minhu a ki o ba oni aya afte ba se le ko ma ba je pe olohun ba wa fi ya kan fi an se sin lato do ara re so ma te de ona ti ke wa pe le yen fala yustajabu lakum fala yustajabu lakum te ku wa ni dan lo bi je a se le na le ni o wa ni nkan to je ki ba je po e pe latara le ki ni ona bayo na a ya tara nkan so saju na bayo koko ni ka pada so do olohun ba ka bo olohun ba la so tara gbo fa firu ila allah gan so pe e ja sa pa so do olohun ba pe ah ona koko ni ki gbagbo pa sun gbe sayo atun ye se ona ekeji ohun na ni ka de bi pada ko bi ko kan mo pe ohun loju se ki ya ko kan mo pe ohun loju se ke bi pe awujo mo pe ko mo ke family ki baba kan bi kan ko le bo omo family keji ke a se bayi ma so fun baba re ko ohun na koko ti bawi ke le gbe le se awujo atele bakan na ohun na pe ka mo ibi ta ba ti ri dada ebi wa ni o eya wa ni o elesin wa ni elesin mi ti pe dada lo latare ka jo fowo su wo po dada lere ka ran kan lowo bakan na pe imo ipada si bi se re tono ba so pe ohun la fun muslimi la fin je awujo to fin daju no mo to ngbe dide olo ko to khairu ummatun rijatil nas pe ehun le eyin muslimi le fin lo reji na awujo latara ohun kan le ipa se se ati kilo wa baje e be je ka gbagbo olo so pe awon kan ti gba la na saju wa olo nitori kini olohun ni awon eni awon yehudi won gba laana lenu anabi isa tanabi daud olohun ni tori kino ni kan la etana hauna amunkani faadu olohun to ki won e kilo wa baje kan ma ti ri baje die to ba ti di in to fon kale tawon eyan so di daada awon na dara po mo ki won if you can't beat them join them ile ina nu se wa leni o fi nje ki baje fon ka ma gbagbe pe olohun bayi kan fi abule be olohun ni wala la dafu allah nas baadu ba ti ba se ko lo mo fi awon kan digaga awon kan lori baje ni la façade de la débari baje ti a fon ka ni orile abe lo ba la so re ko lo ba jo ko a di dai baje do na ujo wa ko ye ki daada ko lo si wa ju bi o se wa na ujo wa ko lo si fi ese wa na ni le ko lo ba sha nu a ko gba se wa se ebi wa ko lo ba mu duro ko lo ba jo ko su ya omo wa ni a omo daada fun ebi fun awujo ati fun islam aqul qawli hadha astaghfir li wa lakum assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Allahumma ihdina fi man hadayta. Assalamu alaikum. The Muslim Congress TMC ni ajo muslimi e ka ti ipinle Oyo to gbe oro Olorun ati tojise re dani Al-Quran wa Sunnah pelu erongba igbaye gbadun fun gbogbo mutumu wa lara awon eto wa ni Tazkiya Azkar nibi ti a tin fi ma gboro Olorun wa si to dogbe fo kan mo Islamic Training Program ITP pelu leadership workshop ni ati risi dagba soke akida to nta lafia pipe TMC tun ni awon ilewe aye odi oni to dangaja standard and qualitative elementary schools and colleges nibi ti a tin ko awon omo ni eko aye odi oni to ye koro pelu eko esi ti o le jamba kan nu kuruju fi sabilillah ima se abewo pelu eto ilera to peye medical caravan ni ajo muslimi TMC ton se fun gbogbo awon to wa ni igberiko lara awon eto wa ninu osu Ramadan ni iftar so im nibi ti a tin bu awon alawe pelu je to doso to nte kunrere alaye Al-Quran tafsir TMC o dagun la soro awon ogowere la se gbe awon eto tun ko awon omo lagbo yesin kale MCCP ati training cycles muslimi si muslimi omo iya ni won eyi gan la gba lero ta fin se abewo sawon legbelegbe nijo nijo atawon ikan ninu islam titu olododun annual lecture si man ko gugu awa muslimi papo gugu e gugu e labi aburada ajo muslimi the Muslim Congress TMC ni o kilometer 129 ladojuko Yanati Flour Mill Lagos Ibadan Expressway ni Boluwaji loluli egbe wa wa Ibadan asi wa karakiri Tibuturo Ipinle Oyo the Muslim Congress TMC intansurullah yansurukun.